lọ́jọ́jọ́ Friday lọ́jọ́jọ́ Friday tèmi ò bá súnlé oyè súnlé Orisun ni mo máa jẹ bá tí mo ti Miliki Express lè tó ètò ní Miliki tí mo pé tí GIF ní every Friday no darling ká ṣe kí ni ká gbé bọ́ ẹ máa ń gbọ́ gbé bọ́ díẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ti ṣe kí ni mo ti ń gbé bọ́dì mi torí pé Friday kí n má parọ́ èmi ò kí ń súnlé o èmi ò ní parọ́ mi ò kí ń súnlé mo máa ń láì kí n máa enjoy ara mi bákan náà fún ẹ̀yin tí wàá bo ètò Miliki Express mọ̀kàn lórí Miliki Express Friday tẹ́ bá ń gbọ́ no darling kò sí darling orúkọ tèmi náà Bimbo Badmus aka Madiva aka ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ọmọ pupa ròdòròdò sexy lẹ́pa tó bá àti máa ń gbọ́ sídìí lẹ́pa tó bá àdó èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ó ṣe Bimbo lórí ètò Miliki Express Àyìnkẹ́ ọmọ kújọ rẹ̀ ó bá kó lè dà lọ ọmọ mi ó wà níbi tí ó ti ṣe kí ni ó ti ń wo ohun tí ó ti lè gbé wá fún wa lórí ètò Miliki Express yìí tí ó fi máa ládùn sí tó fi máa ní àárín sí ọyá ètò ti bẹ̀rẹ̀ network ẹ máa láǹfààní láti jẹ̀gbádùn ohun tó pọ̀ lórí ètò Miliki Express ti gbogbo ọjọ́ Friday àmọ́ ká tó bá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu ẹ ká lọ dance ya ká jó ká gbé bọ́dì ó yá gbé bọ́dì rárá sórí ọmọ mi ọmọge ìjàwó arẹwà see me baby see me smile ètò ń tẹ̀síwájú à ń bọ̀. Miliki Express lẹ́tọ̀ ètò ní Miliki mo lérò pé ẹ gbádùn orin tí àmúwá fún yàtọ̀ ṣe kí n fi bẹ̀rẹ̀ akọ àṣẹ bẹ̀rẹ̀ ni o àṣẹ mẹ́yẹn bọ̀ lápò torí pé TGIF tẹ̀ní ó máa ládùn ó máa lárinrin abala tí wọ́n wà yìí abala entertainment news ó yá entertainment news ohun tó ń ṣẹlẹ̀ tó ń lọ láàrin àwọn ìlú mọ̀ọ́ká wa kí n bẹ̀rẹ̀ pẹ̀lú orin Kiss Daniel tó ṣe kí ni tó ń trend báyìí tó ń já wọn lórí social media Kiss baby ẹ ṣàbọ̀ Kiss Daniel náà pẹ́pẹ́rí ó yá ṣó ń gbọ́ no go dey do pass yourself Kiss Daniel ṣe fi orin kan ó ṣe gbórin yẹn sílẹ̀ báyìí ó ṣe lórí iná ó ṣe ó fi iyọ̀ ó fi magí ó fi irú ó fi gbogbo nǹkan sí ó wá ń sọkútù wọ̀wọ̀ báyìí ó ṣe ó gbé kalẹ̀ fún wa ṣé wàá rí orin yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ọ́ká wa pápátá báyìí ni wọ́n ti ṣe cover orin yìí látòrí CDQ ni o Vector ni o Simi ni o oríṣiríṣi Lil Cash ni Ṣinkú Ẹkùn ni o kódà gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa báyìí ló ti ṣe cover orin. I do. I be no be so. I go over the next to the key, I got 21 questions, but that shit is shocky. Oh yeah. One pair on down, on shall score beauty shocky. Listen, I'm a Maa Gbadun, to buy a di Maa Gbadun. Book my OG boys, I drink with me. Lots of Macaron, Baguchi le wash puppy. Otun Jesha Moonfa. Which car dropped you last night? Your papa didn't drove her. Otun para from it sick bed, below ya to Nipa. Olo negotiate for living. Olo show escobar. Now you can't person, they use percent another person. But not me as a person, you do fire chasing. If only I want your brother. Mobi to my chest. What if I have go my legs? Yeah, carry Tessie. I ain't falling for the money. Boys don't wise up. Put some value on your body. Not putting the price up. I saw that iPhone, you still want change down for me. Anyway, before you go, I beg, bend down for me. When you watch me, you be na me le find pupa. I shall come be your hobby. You are killing person, arrest me. I do. Oh Jamila Raje. Oh combination gun. If I talk say make I vex, building go catch fire. Kilo she lori fence line she barbed wire. I'm okay. Ashe otun jeshe nebo. Omule fun bricklayer same time otun jeshe tailor.
Mo rò pé o ti repent me. Ṣebí last week mo rí ẹ pẹ̀lú ọkùnrin nínú Benz mi. Inú bí mi, I need cold Guinness. Mo rí ẹ pẹ̀lú Alaji, ó ló ti bẹ̀rẹ̀ gold business. Mo sọ after you don't chop my goodie, Olole kiss Daniel Moriel with snap LK goodie. Oh, and the kitchen one, unapologetic foodie. Oh, need prayers, a bami paper, so goodie. Yeah, all of my guests scavenger. One room on veranda. One best BT calendar. One to talk up on the private part and be transgender. Casa. To my name, I thought I made a mark on you. That shit made me happy, man. Yo, you made my afternoon. Little did I know that you had said the same to Jazzy too. Said the same to Kiss Daniel, artist number 32. Times when you been telling me you study, you there for uni. Say you get one exam, you they study, you there withdrew me. You they wonder why I no trust you when you say you're roomie. I they wonder why your roommates when they sound like Mayor Kini. Now I just they grab, say something, been there up the roof. You not baker. My entire industry, they taste your cookie. My boys tell me, God, stop to the date your juvie. Now me they tell them now, I love her, she no be groupie. I see you with Pasuma, but truly, you know like Fuji. And you ask me if I could introduce you to Sheon Kuti. I hear say all the cool G's for Nollywood, they a movie. Rough you inside jacuzzi, I talk through, you think I'm fooling shit. We up over. Pé mo ti rí but àṣẹṣẹlẹ̀ ló ń tàn mí tí mo fi kan candle mo fún ní banana gidi mo tún lọ pálapolo but ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣì máa ṣe fálafolo bó ṣe jẹ́ṣẹ́ DJ Lumi ló ṣe jẹ́ṣẹ́ ẹni money ó ń jẹ́ṣẹ́ dọ̀tún energy god rẹ̀ mọ̀ pé ó ti marry àfi bíi ti yahoo boy tó wá fame ó ṣe give away so you know the shame bó ṣe gbá home ló ṣe gbá away wáyé mi lóde òun ló ń cheat èmi ni mo ń bẹ̀bẹ̀ ìtúndé big pin gbogbo kọ̀rọ̀ ló ti máa ń bẹ̀rẹ̀ thought I was the main agin àṣẹ mi ní side not one, not two, I should mean number. Can you see me now? Good producer. You wanna play games for you know Sabi. You sincere, I be dondi. I be horo, be more colani. Back up now, you be monkey. And all these other girls don't know. Lowo, you be flaunting. See how boy with the Instagram stunting. You just the best cause I know give you something. One on the roller, two you be loser. Three cause you don't realize that I don't feel for Mr. Right. You they cry for Twitter. Hard guy, you they cry for Twitter. You say now, help you challenge you. Well, help you too. It be like say you get the challenge, you see this fool. Don't take it personal. Toby Gray. Young John, the wicked producer. You don't take for the matter, you don't take. 7 years, but the music never pay. Small girl, big dreams, you wanna blow. To be paid for the industry, I set up. You could be your pussy, make a brain so many. Sky, I go blow like bomb, I go blow. If you find them one fluff in a head. How many people are there for me? Tell me, Abaya, eat it for your body, body, Kanji, now you be the hobby, all they wanna do. Manager, want to, DJ, want to, artist, want to, kilo they pick up you. Pasuma Young John, the wicked producer. 18 years ago, ọmọ tẹ́lẹ̀ wọlé pé kò lọ́wọ́ pátá. Òun lẹ́rí nísẹ̀yìn tẹni kó bọ́ pátá. Ṣé ti gbà pé ní orí kò tè di ìsísí? Kí ló dé tó lọ́wọ́ kù? Kí ló ṣẹlẹ̀ gangan? Mo kàn ní ìjà yín bàbá ọmọ tẹ́ ń wò yẹn. Mr. Sójà o, wọ́n kú ọmọ tẹ́ ń wò yẹn. Mr. Bánsá. Ṣé wọ́n dé fast the bad boy? Tọ́ba gbá ẹ mú ẹ kò dùn yọ bí. Ìgbà tí ìgbájú ní kẹrìnkẹrìn bá ròde o. Tó bá doyún ìgòdù ìwà bí.
Uncle, brother, that go get you arrested. Ẹ wá rí tó wá trend jù ká má parọ́ gbogbo ẹ̀ ló dà ti Dremo ni ṣe ti Seriki ni gbogbo ẹ̀ ló dùn àmọ́ ti Tiwa Savage àwọn èèyàn ọlọ́run sọ pé ó lẹ́ni tí àǹtí Tiwa Savage tí wọ́n ń bá wí lórí orin yìí wọ́n sọ nípa ẹ̀ pé ó yá òkè gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ nípa òkè ó fi mí sílẹ̀ lọ ó lọ bẹ́lò míì ó fẹ́ gba owó mi ó fẹ́ ṣe gbàṣàwò pé ó dàbí pé ọkọ ẹ̀ T-Biz ọkọ ẹ̀ tẹ́lẹ̀ T-Biz òun ni òun bá wí àmọ́ tí wá jáde pé ẹ̀yin ara kí ló dé ẹ̀yin ayé kí ló ṣẹlẹ̀ gangan àwọn èèyàn ti ṣe orin ni wọ́n ti ṣe lọ káàkiri lórílẹ̀‐èdè gbogbo àgbáyé ẹ̀rọ òun sọ ó ṣe wọ́n nígbà tóun Tiwa Savage tóun ṣe lẹ́wà ṣẹ̀wà rí nǹkan sọ pé anyways star girl lòun so ẹ lè sọ ní ti àmọ́ òun ò bá èèyàn kankan wí òun kàn rí pàrọ̀ èèyàn ń ṣe orin ìdẹ́ ládùn púpọ̀ lòun ṣe kíni lòun ṣe tẹ̀lé trendy àmọ́ mi ń tèmi mo ń dúró kí n kọrí kí n ru kéwà torí tó fi mú Pasuma Wonder alájú ẹ tẹ̀lé Paso wọ́n kí n carry last ẹ̀gbọ́n yẹn ṣe rí bàtà kọ́kọ́ rí pé Paso ṣe pẹ̀lú Davido wọ́n kọ́ gbé fún kóyá máa ń gbọ́ tí wọ́n lè bàbá gbé fún torí pé mi ti ẹ̀ rò pé ó ń kọrin fújì wọ́n wá tún wà wò pé àwọn fẹ́ ṣorin pẹ̀lú Davido orin náà dẹ́ dùn tẹ́ máa ń gbọ́ orí adé bàbá ìbádé ìbá wá sí láìbò orin òun kọ́ mọ̀ sọ̀rọ̀ nípa orin yẹn dùn Pasuma Wonder òun náà ti ṣe kí ni wọ́n ti voice wọ́n ti ṣe cover orin yìí wọ́n tún wọ́n retí káwọn bí abigiri kéwà yẹn káwọn náà wá ṣe cover títí wọn Kiss Daniel mi attention gbé fún lóúnjẹ bẹ́ẹ̀ mo ṣe gbé fún ẹ torí pé òní yìí ó ti rìn jìnnà ó ti rìn káàkiri ẹ wọ ẹ ká lọ dáńsì akátúbẹ̀ ṣe fàájì díẹ̀ torí pé ètò Miliki Express ó sì ń tẹ̀síwájú ká gbọ́ orin Nikki Laoji tó feature ṣe tí ó pe àkọlé ẹ̀ ní Only You à ń bọ̀.